birthday to you on this occasion of yours. Happy birthday to you. Many happy returns. Happy birthday to you on this occasion of yours. Happy birthday to you. Many happy returns. Ìdí aládùn ní mọ́dún ẹ̀bọ́dún bá ti dé. Oyin mọ tiẹ̀ nínú afárá. Ètòlá mọ tiẹ̀ nínú àpà. Ìdí ọdọọdún ni sápóorúwé ọdọọdún ni kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Abọ́lájí Lawal Mr. Dollar. Ìwọ tó o sọdún èyí ni wàá ṣe tẹ̀mí. Wàá lékún lówó, wàá lékún lọ́lá. Àìkú baálé ọrọ̀ kó máa jẹ́ tirẹ̀. Táyà tọmọ tẹbí tara láṣẹ Èdùmàrè. Ẹ ó jọ sàmọ́dún ni. Abọ́lájí Lawal Mr. Dollar. Bàbá Lọ́ládé bàbá Ọlánrewájú. Mo ló di tààràtà nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ọmọ olódùn ọba o. Ọmọ atẹ́nigbọ́lá, ọmọ atẹ́nikín tó gbọrẹ. Ìwọ tó dídẹrẹ́ pẹ̀tẹ́nu ẹ fi kárọ́bótó bí agogo. Odídẹrí ọmọ tí a mọ bí ìwọ rà lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ Olúgbàgbé, ọmọ ọba Àyàmù. Ẹ̀yin lọ máa káwé sowó, ẹ̀yin lọ máa kóbì sọ̀rọ̀. Olúgbàgbé nìyẹn ọmọ ọba Àyàmù. Àgbé nìyẹn ọmọ olólà tí sá kẹ́kẹ́. Àwòlàgbé nìyẹn ọmọ olólà tí kàbàjà. Ìwọ tí ò bá so níkọlà yìí ó sì máa tẹran nílé bàbá tó bí yín lọ́mọ. Ìwọ ọmọ olódùn ọba atẹ́nigbọ́lá kí n tó gbọrẹ. Ìwọ. Bẹ́ẹ̀ bá ti dọ́dún ọba ká ẹ dúró. Ojú ọ̀rọ̀ wọn ò jẹ́ kẹsẹ̀ yẹ ó tómi nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ìrù ọ̀kẹ́rẹ́ wọn ò jẹ́ kómi ọba ó tòrò. Omi ọba ìbá tòrò. Kí là bá mú bọ̀bà, kí là bá mú bọ̀sùn, kí là bá rí mú bàjágun. Òòsà méjèèjì èwo. Wọn kì í jẹyẹ, wọn kì í jẹ̀kọ. Bálẹ́bálẹ́ ogun ni wọ́n tọrọ lọ́wọ́ ọba. Ẹ̀yin lọmọ Olúgbàgbé ọmọ Àyàmù. Àgbé nìyẹn ọmọ olólà tí sá kẹ́kẹ́. Ẹ̀yin làgbé ọmọ olólà tí bàbàjà. Àlàgbé ọmọ olólà tí wẹ̀kọ abẹnú odidi sẹ́nu abẹ gẹ́gẹ́gẹ́. Olólà tí wẹ̀wù ẹ̀jẹ̀. Ẹ̀yin lọmọ ọ̀tún mábẹ́ òsì kọlà. Àgbé nìyẹn wọn kì í gbowó òkọlà lọ́wọ́ ẹ̀yin gẹ́gẹ́. Èèyàn tó bá gbowó òlà lọ́wọ́ yín gẹ́gẹ́rẹ́ la fẹ́ gẹ́rù wọn lọ́wọ́. Ìwọ tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ ni wọ́n mú délé nílé bàbá tó bí yín lọ́mọ. Èrò jẹ̀mí àgbẹ̀ o. Bọ́bá wù mí máa sì kìyín ní kì í yanu. Màgbẹ́yìn lọ́mọ dákódákó. Ẹ̀yin làgbé ọmọ dábòdábò. Ẹ̀yin làgbé ọmọ dádọ́dádọ́. Ògbókó ńlá lọ náà gbẹ́ lọ rèé dá. Òkànlẹ̀kùn òbò kídà káàsán. Òjáwé tútù fi bọ́dọ̀ lẹ́nu. Má kiri ká aládọ̀ndọ́ bìrìbìrì. Ẹ má pè mí láládọ̀ndọ́ bìrìbìrì mọ́. Èrò àgbẹ̀ mo ti dádọ̀ mi kí n tó dúró. Ìwọ olódùn ọba. Ọmọ atẹ́nigbọ́lá, ọmọ atẹ́nigbọ́rẹ. Abọ́lájí Lawal Mr. Dollar. Òyìnbó ẹlẹ́gbọ́n ní Port Harcourt. Tímọ́tímọ́ Bámidélé aláṣẹ Pecan Oil and Gas Nigeria Limited. Bàbá Lọ́ládé bàbá Ọlánrewájú. Ó yá tẹ́wọ́ àdúrà kó o máa sàmí. Mo ní òní sọdún ìbànújẹ́. Ọdún ayọ̀ ló máa ṣe. Gbogbo nǹkan tí ń pa ẹ́ lẹ́rìn kò ní pa ẹ́ lẹ́kún. Ikú ò ní filé rẹ sòde. Àrùn ò ní filé rẹ sọ̀dẹ̀dẹ̀. Ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Àrídùnnú rẹ ò ní dìbànújẹ́. Pẹ̀tùpẹ̀tù lára rọ̀gẹ̀dì etídò ò ní mọ̀nira. Iyẹ̀ ní iyẹ̀yẹlé yóò mọ̀ yí ọ̀tá lẹ́ni ibi gbogbo ní ìrò àdàbà lọ́rùn. Àárò ẹ̀ lọ́rùn pẹ̀sẹ̀. Wàá kéré oko délé. Abọ́lájí Lawal Mr. Dollar. Bàbá Lọ́ládé bàbá Ọlánrewájú. Tímọ́tímọ́ ti Bámidélé. Ọmọ rẹ níyì mẹ̀lẹ́mbẹ̀. Àfíjú plumber. Olóní kí n máa sọ wípé ìwọ tó sọdún èyí ni wàá ṣe tẹ̀mí táyàtọmọ. Àṣèyí sàmọ́dún, àṣàmọ́dún sẹ̀mí. Happy birthday to you.